اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم آمين. يا واحدا يا واحدا في ملكي أنت الأحد ولقد علمت بأنك الفريد الصمد. يا واحدا mo pe wọlọrun oba isu. Ya wahida fi mulki antal ahadu. Fi mulki nipa ola olohun nipa agbara e nipa ofin e nipa ase antal ahadu okan susu ni o. Ya wahida fi mulki antal ahadu ولقد علمت بأنك الفريد الصمد. أبان موا ماما دايو لا أنت بمولود ولا است بوالد. أبان موا ولون موريوتا موسي موا ولون تبوي ولون وي فرد أسو ني ولون وبانجي أو جويني ككرارا أو نواجو أو نيلين أسيري كولافيوي ofin re ko lafi iwe agbara wo olohun lafi iwe gbogbo nti wo olohun fin ji olohun enikan niru e faridun somadun arunuko to wa ni wo olohun. Wala qad alimtu bi annaka al faridun somadu wala qad alimtu bi annaka al faridun somadu. Afani wo olohun munyo la anta bi mauludin wo olohun e so ba je nikan bi wala stabi walidin obi enikan enikan obi orara. Allah kallan afani ko ti ribe kallan wala laka fil wara kufuwan ahadu. Kallan wala laka fil wara kufuwan ahadu. Afani ru wolom iru wolom o ti esin bi kankan e wo lu omo urukan ilu oni jebe kabira walere ilu ọmọ orukan ni nkan bi ọgbọn ọdun sẹyin ọlọlanu ilu ọmọ orukan awọn agbofinro ti n bẹ ninu ilu ọmọ orukan ko si n tọkan wọn pẹlu ntọ fada ni bọba ti rinrin tọ mọ ọnkọja lọ naa ni lọgbọn ọdun sẹyin ninu ilu ọmọ orukan yi. Ẹra awọn asofin wa ninu ilu ọmọ orukan njọ naa awọn naa pase to le asofin osi sofin to le to ni araalu la rara àwọn ìjọba inú ìlú ọmọ orukan ìjọba rẹ ni wọ́n ń jọ́nà lọ́hùn àmọ́ ń gbà tọ́ yá bàbá ọmọ orukan ìlú ọmọ orukan bàbá rẹ kú ìlú ọmọ orukan yìí ìyá rẹ jáde láyé ẹnjọ́ táwọn méjèèjì ti jáde láyé yìí àdánwò bá dé ọlọ́lanu ìlú ọmọ orukan wọn àfọwọ́lá wọn àgbà ẹni tí ọlọ́lá lójú alásẹ̀nu ìlú ọmọ orukan àṣẹ wọn tí wọn ń pa àṣẹ nira ni asòfin inú ìlú ọmọ orukan òfin wọn tí wọn ń ṣe òfin nira ni olówó inú ìlú ọmọ orukan wọn ò fowó wọn wọn ò fi sàánú rárá gbogbo kálọ kábọ̀ inú ìlú ọmọ orukan gbogbo ẹ̀ wá já sí nira ẹ̀yin oníná ẹ̀kú iṣẹ́ gbogbo èpè yóò tó yẹ lè sẹlẹ́yìn oníná ẹ̀yin kí ń bá ọ̀dọ̀ àwọn tó yẹ kí wọ́n gbé ní tíná wọ́n fi máa tàn tí ò ní máa ṣẹ́jú mọ́ ọ̀dọ̀ wọn ni gbogbo ń tọ́ máa dámà wí lọ. Ìlú ọmọ orukan ń bẹ bẹ́ẹ̀ hospital wa tẹ́lẹ̀ nínú ìlú ọmọ orukan bẹ́ẹ̀ bá gbálá ìsàn débẹ̀ ara wọn ayá kíákíá ògùn bẹ́ abẹ́rẹ́ ń bẹ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ aláìsàn padà lọlé pẹ̀lú àlàáfíà ìgbà ya rẹ kú tí bàbá rẹ kú èmọ́wọ̀lúwà hospital wa kò lóògùn mọ́ ẹkún wo ni ìlú ọmọ orukan wá ń sùn ìlú ọmọ orukan wá ń ké bílù kan ti ké tẹ́lẹ̀ bórílẹ̀èdè kan ti ké tẹ́lẹ̀ kíni wá ń wírí nígbà yárọ̀bì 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 anta anta yárọ̀bì. Yárọ̀bì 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 anta anta ya rabbi. Ìlú Ghana òun náà ti sun ẹkún báyìí sẹ́yìn ọlọ́run gbérò lè wá ọ̀sánú wọn
so bata melo le ri manu ma gana tin be lurile de lu omo urukan e to ka awon kagbo awon ma wa latara pe lu omo urukan sunkun be ba de lu oyinbo awon le ban bi won gbe nwe ku awon ma nu lu omo urukan yi igba lu omo urukan di pe kuni ya ma kuni baba ma ti jala nu lawon ijoba wa ti won se nti odun mara lu mo be ba de Florida ebo ma wa nbe be ba de London awon ni won kun be won asure lu way station e ra won ma wa loki okun elomi asun poultry poultry adie bi awon tin sin die lohun nbe la won ma wa nsun elomi wa nwe oku e wo ku oyinbo omi akin jade ase wa nbo a ma wa oberu ngba lu ti won oto mo telede ti won da mo ti o sin kan alumoni ti mu omo ilu gbelu mo te da gbogbo eru ti gbogbo epavuka won de ni tin lo wu eku oloku loki okun ilu omo urukan ma nke ya rabbi ya rabbi ya rabbi ya rabbi anta anta ya rabbi ilu omo urukan ke npe ya rabbi ya rabbi ya rabbi ya rabbi anta anta ya rabbi ya rabbi ya rabbi ya rabbi ilu omo urukan ke olohun oba re anta ilu omo urukan sunkun olohun oba re ilu omo urukan tin ke ina be la won ma nu ilu omo urukan na nke ni won pariwo njo won na ninu ilu omo urukan kan ina ni baba kawe tan arise kia kori be ma loni ninu omo urukan ina o dabi pe ibe ki mekunu tin ri je tin ri mu tin ri na tin ri lo tin gbo bukate ri are ilu kan ina ni asolohun ti so kale olohun wa ma ya wa in wa so fa nabi wa muhammad a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim wadaraballahu mathalan qaryatan كانت آمنة مطمئنة وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان فكفرت بأنعم الله فأساق الله لباس الجوع والخوف ما كانوا يصنعون ادغون ايان ما نلو امو روكا اما بانو جي ادوا ني اما سي olohun gbadua gana bilu won ti daruto tawon ma won salabaru anu olohun de alaanu n borodo ti wa yi na e fokan bale omo orilede ilu omo orukan e pe ba ti gba fun olohun e gba pa anu n bo olohun ni mo ti fapejuwe lele koriyatan ilu kan kanati aminata mutmainna olohun ilu omo orukan ti mo wi wọ́n ti ń bẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n á jẹ bí wọ́n ti fẹ́ wọ́n á mu bí wọ́n ti fẹ́ wọ́n á ná bí wọ́n ti fẹ́ wọ́n á lò bí wọ́n ti fẹ́ aláṣẹ wọn àṣẹ rẹ ni wọ́n ń pa aṣòfin wọn òfin rẹ ni wọ́n ń ṣe àwọn tí màá mú yàn ń bẹ̀ wọ́n á mú yàn tàánú tàánú àmọ́ mo wá ṣe bẹ́ẹ̀ fún wọn délẹ̀ kódà yà á ti yà ti ya riziku a rogada min kulli makani ilu omo orukan temi olohun wi wa nabi muhammad ije wa irorun ni imu wa irorun ni ona kona lemi olohun wa ngba wa mu ba won ni rorun eri epo olohun lo moye bi won ti ri lorilede ilu omo orukan be ba pa gbogbo e 2.8 billion ojo si omo ilu omo orukan a mo bi o ra si a gbon kankan mo wa daraballahu mathalan qaryatan kanat aminatan mutmainna
يأتي رزقها رغدا من كل مكان. Àwọn asòfin wa kí ló dé tí ń dojú rú báyìí tílu ọmọ òrukàn wá dìlú tẹ́nìkan ọ̀yà sí mọ́ tó ti pọ́lọ̀ nìkan lókù tá a wá ń pè aláwọn tọ́kàwé nínú ìlú ọmọ òrukàn tọpọlọ wọn pé kí ló dé tí ò wúlò fún ìlú ọmọ òrukàn aláwọn olówó nínú ìlú ọmọ òrukàn yìí àmọ́ ṣáájú gbogbo ẹ̀ ìtakúrẹ́ mọ́jẹ̀ ń gbàgbé ìpìlẹ̀ subhanakhalikina mimma yalon ashadawa subhanakhalikina mimma yalon eleda gbogbo ayan pata subhanakhalikina eni ti o ma bo ti le o ma ro mimma yalon ebi wala sedawa subhanakhalikina awon to si yayeye Ọlọ́run ìwọ ló yẹyẹ wọn. Subhanakhalikina. Ẹ̀dẹ́kun bá ti wá pọ̀ nínú ayé ọ̀hún ìtakúrẹ́ jíjẹ wá Ọlọ́run ìwọ ni. Subhanakhalikina. Mímú wá ìwọ ni. Subhanakhalikina. Àlọ́ àbọ̀ wá Ọlọ́run ìwọ ni. Subhanakhalikina. Oyún ti ń bẹ nínú àwọn obìnrin Ọlọ́run ìjẹ wọn ìwọ ni. Subhanakhalikina. Ẹ dákun bọ̀rọ̀ bá wá rí bẹ́ẹ̀. Subhana man sawwara duniya bi qudratihi. Subhana man sawwara duniya bi qudratihi. Ọlọ́run ń dá wa bọ̀ ọ́ dá gbogbo nǹkan bẹ́ẹ̀ ẹyẹ ń bẹ nínú omi tọ́jẹ́ tomi ẹjẹ́ ń bẹ nínú bú àwọn lágbára eré ọ̀dàn ẹ máa wà sí Ọlọ́run lára gbogbo ń tọ́da ìwà ń dákàlùkù bẹ́ẹ̀ ìjẹ́ wa òun náà wà ní làáfà wa ń pè subhana rọ́zikina. Subhana rọ́zikina. Mímú wa ìwọ ni. Subhana rọ́zikina. Àlọ́ wa ìwọ ni. Subhana rọ́zikina. Àbọ̀ wa ìwọ ni. Subhana rọ́zikina. Ẹ̀yin ọmọ ọdún ìlú ọmọ òrukàn bọ̀rọ̀ bá wa rí bẹ́ẹ̀. Subhana man sawwara duniya bi qudratihi. La ilaha illallah. Subhana man sawwara duniya bi qudratihi. Rabbu ganiyyun karimun la sharika lahu. Barru ra'ufun rahimun wazi'ul karami. Rabbu ganiyyun karimun la sharika lahu. Ọba tí ó lorogun rárá. Barru ra'ufun rahimun wazi'ul karami. Barru ra'ufun rahimun wazi'ul karami. Ìtakúrẹ́ àgbàgbé ìpìlẹ̀ adúgbẹ́ ẹni ọba gbàgbé ìpìlẹ̀ tiẹ̀ gbígbẹ ní gbẹ odò tó bá gbàgbé ìpìlẹ̀ gbẹ ni ọ̀rọ̀ nípa lu ọmọ òrukàn àmọ́ tó yára ṣe nínú lu ọmọ òrukàn bí mo bọ́rọ̀ mi dé wọ́n ṣe gbogbo ẹ̀ bí wọ́n ti ṣe ìlú ọmọ òrukàn rojúmọ́ bẹ́ẹ̀ ni gbogbo ohun tí ń jẹ́jọba nínú lu ọmọ òrukàn yìí ńjọ́ tẹ̀ ń wá ipò tẹ́ fẹ́ tá a dìbò yàn yín tá a sì gbogbo ohun tá a fẹ́ ṣe yàn yín tá a gbéjọba lé yín lọ́wọ́ yìí ẹ mọ̀ rántí pẹ̀mọ̀ sípèlè ra yín jọ́nà tá a ń pè ní sọ ẹ̀yìn ni oyè yín bẹ̀ẹ́ ti pe gbogbo ẹ̀ báyìí tán tẹ́ ẹ dàrú máràlú lójú oyè yín ńjọ́nà tẹ́ ń wá ipò ńjọ́nà tẹ́ ń wá ààyè tẹ́ jogún lónìí níjọ́nà tẹ́ ń wá kẹ́ẹ̀mọ́ lọ kẹ́ẹ̀mọ́ bọ̀ kí gbogbo ẹ̀ máa ṣe gírígì ẹ̀ rántí Ọlọ́run tẹ́ fi síwájú mọ́ ńjọ́nà Ọlọ́run wa ni wà nábì Muhammad ń wò wọ́n níran ni torí wọ́n ti sọ tí wọn ò lè ṣe wọ́n sàlè ká wà ní wọn ò sí kà èmi Ọlọ́run náà wá ń dúró dè yín bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin ìjọba wa nílùú ọmọ òrukàn Ọlọ́run ń dúró dè yín níjọ́ tí ọba yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ yín ẹ wọ ẹ̀yìn ẹ̀ ní réèyàn bẹ́ẹ̀ ti ń lọ wájú tán pé ẹ máa ń sú ẹ̀yìn làwọn wà wọ́n ń tẹ̀yìn ni
won ti tawon kan be lana baba won ti tawon kan be lana won teyin na ni ololorun so fa nabi wa muhammad a'udhu billahi minash shaitonir rajim bismillahir rahmanir rahim a'udhu billahi minash shaitonir rajim bismillahir rahmanir rahim olohun boro bo olohun boro bo onili matakuluna ما لا تفعلون كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون يا أيها الذين آمنوا ẹyin olówó nù lọ́mọ orúkà ọlọ́run pẹ́ ń tọ́ba gbòmọ́ ọlọ́run ọba gbọ́ nínú yín ẹ̀yà dáhùn. limatakuluna malatafaluna. ẹyin aláṣẹ wà nínú lọ́mọ orúkà yìí ẹni tẹ bá wọlé a máa lomi omi gbádùn ẹ wòye jẹ ti wọlé omi wa ọyọ. yá ẹyú alábínà amánú. ọlọ́run ló ń gbẹ̀yìn. limatakuluna malatafaluna. ẹni bẹ́ẹ̀ bá wọlé tẹ́ bá dépò ọ̀wọ́n ẹ̀yin aláṣẹ ẹ̀yin ìjọba tẹ́ ń bẹ nínú ìlú ọmọ orúkà ẹni bàbá gbé yín sípò tẹ́ ń wá ẹni gbogbo àwọn ọ̀nà wa a ní lo wákàtí mẹ́ta lójú ọ̀nà mọ́ a tún wá ń lo wákàtí mẹ́jọ ń bẹ ìbàdí lónìí kí ló dé. yá ẹyú alábínà amánú. limatakuluna malá. ẹni bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ fowó kówó òṣìṣẹ́ ìjọba nílùú ọmọ orúkà ẹ sì wẹ̀yìn wò ẹ débẹ̀ tán ẹ̀jẹ̀ wọn lówó oṣù mẹ́sàn-án wọn níyàwó wọn bímọ bíi tiyín ẹ sì rántí ọlọ́run ọba yín mọ́ rárá. yá ẹyú alábínà amánú. ọlọ́run pè yín nù. limatakuluna malatafaluna. bẹ́lẹ̀ yìí bá wọ kàkí bọ́bá bọ́ kàkí ilẹ̀ àsìgbàgbádáwọ̀ ńgbèwọ̀ tán kò ní ti pósù mẹ́jọ ọ̀dà àbújá àsìrálẹ̀ 14 million àsìkọ́lé 100 million bẹ́ẹ̀ bá kọ́lé ọ̀hún tán ẹ sì rántí pé ìtàlàbọ̀ yín. yá ẹyú alábínà amánú. ọlọ́run máa ń pè yín. limatakuluna malatafaluna. ẹni bẹ́ẹ̀ bá wọlé tán ìjọba ìlú ọmọ orúkà ẹni náà wà ẹni ò ní sẹ́jú tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n tó paná nínú ìlú ọmọ orúkà wọ́n á nọ́ọ̀sì lórí rédíò wọ́n á nọ́ọ̀sì lórí tẹlifíṣàn wọ́n alápàná laago mẹ́jọ amúlé laago mẹ́wàá ńgbò tí ẹ wá yá tíyà ìlú ọmọ orúkà kú tí bàbá rẹ̀ kú tọ́tàdáwò dé àwa á nọ́ọ̀sì má rárá wọ́n á paná ọ̀sẹ̀ kan ládùúgbò mi ìwọ̀n ò rí iná lò àwọn tọ̀ wọn a sì dé wọn a gbéwò ekelebede ẹ̀ ń gbowó nira ẹ̀ ń gbowó ta àrí lò ta àrí jẹ a sì ń sanwó ẹ ẹ rántí ọlọ́run ńlọjẹ ń pè lúmọ̀ ń ké ìlú ń pariwo èyí ṣe tẹ̀ ń sọ yẹ ń tẹ̀lé sí ni. yá ẹyú alábínà amánú. òṣìṣẹ́ dàbí ọ̀lẹ́ lórílẹ̀‐èdè yìí lúdàmàlà ta fún àlùfáà alágbára mọ̀ dọ̀lẹ́ lórílẹ̀‐èdè yìí kábùrà má kíta náà ìjà lọ́ọ̀ọ́ ọmọ tó yanjú ọmọ dídí ló sì lórílẹ̀‐èdè yìí àwọn ọmọ wa tọpọ lọ wọn pé ẹ̀jẹ̀ wọn wúlò fara yé rárá ọlọ́run ní limatakuluna malatafaluna àbí ọlọ́run kí n sọ yìí ọlọ́run lẹ́sùn lọ́ọ́ ètò ògbẹ́ni limatakuluna èéṣe tẹ́ ẹ máa sọ malatafaluna n tẹ́ ẹ lè ṣe ọlọ́run lẹ́ ń tò ògbẹ́ni àbáyọ ọlọ́run kọ́lé lẹ́yìn ẹ̀yin ìjọba ní ìlú ọmọ orúkà ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ọ̀lẹ́ ẹ̀ sì sànú wá òṣìṣẹ́ sì wá dàbí ọ̀lẹ́ ẹ̀ wà wọn tíṣà gbogbo ń tẹ́ ẹ dà láyé lónìí tíṣà lọ́kọ yín ẹ̀ wá wo ń tẹ́ ẹ fojú tíṣà rí àwọn tíṣà wá rí pé bẹ́ẹ̀ báyìí àṣà wọn mọ́ àwọn náà sì dòní bísínẹ́sì mísírẹ́sì àkóbáàgì wá àti júẹ́rìsì ayako láwọn ọmọlẹ́rìí ẹ máa lọ́ọ́ tà wá omi àgbépí ọwọ́ tà wá àti kùnú á ní ẹ máa lọ́ọ́ tà wá wọn ò kú sanwó oṣù fáwọn ọlọ́ni báwọn máa ní o ti mọ̀ kankan ni ẹ̀yin ìjọba nílùú ọmọ orúkà ẹ̀yin lẹ́jìyà rẹ̀ tọmọtọmọ kèése pé à ń gíba à á àdírẹ́sì ni. yá ẹyú alábínà amánú. ebẹ́ lọ gbogbo orílẹ̀-èdè ẹ̀yin ìjọba nílùú ọmọ orúkà ebẹ́ lọ saudi ebẹ́ lọ london ebẹ́ lọ holland ebẹ́ lọ america bí nǹkan bá ṣe yín ó di israeli
bi ka ba se yin pe e ri na ma o de Russia Olorun wa nwo yin niran pe be ba ri toju se ati attack nko mi pa ma fun yin ya ya ayyuhalladhina amanu ara la mo ma taquluna ma la tafaluna kabura ma kitan inda allahi an taqulu mo ni babo yin pere america loda ara lemi olorun wo yin ran ni limataquluna ma la tafaluna e se te ma son te ni se olorun ni ko ye yin ni ipe kabura makita kabura makita ese lanla ni ese gbagragaji ese ni lodo emi olohun ese lanla ni kabura makita inda loya taqulu ma la tafaluna kabura makita inda loyi taqulu itagure wo bi ona ti pe dada tafaluna tella nodo ni olorun ke mo son te ni se kana inda allahi an taqulu ma la tafaluna enje nte fe mekunu nje nto bari e si fura poko bo ti wo ke ko le yan ohun na to koda ke lo ko birigila wa lati lu oyinbo ko je pe structure le yin te fe mo gbe koda e na ni mekunu awon ba gbe le koju oka lo koju owo kile owo pa won e na ni e ma ranti ijo kan ese ogbeji e ranti pe ta ba lu aye a tun lo bi kan tota yo aye ohun ni baba lo baba bo awa mo wa so fun yan pe iya duniya akalu min alqalili wa ashiquha azallu min azalili iya duniya aqallu min alqalili e ma gbaye tin pari o wa ashiquha azallu min azalili tusimmun bi sihri ya qauman wa tu'mi tusimmu oya yi tabure ya qauman wa tu'mi fa hum mutaghayyiruna bila dalili fa hum mutaghayyiruna bila dalili fa hum mutaghayyiruna bila dalili edakun eyin alase wa te waye maya te nani mekunu e nani osise awon tin lo awon tin bo e ya si won ile iwosan ti wa opawuka gbogbo hospital ta ti gbogun ko si mo ba de le fowo pamọ atoyin lorun gbogbo nkan wa leto mo ninu lu omo orukan kilode abosi ni e wa da house of assembly nbi o ti ye ke yanju oro wa e dira yin mo nu house of assembly e pe nse meeting leri awon mekunu e mo yanju oro ara yin e mo ran eri ara yin e wa debe edi mike tyson en jura yin lese ni house of assembly en fora yin leti ni house of assembly e ta fi se asoju e wa nle ara yin ni sia en di yin mara yin en gunra yin nipa en fora yin loju n ta ara yin ko yi ama n gbo olohun ti gba yin o senti awon to digbo fun yin e senti won fe alkawa ni won e muse mo wa dera yin sira yin moju setan sin yin laarin mo ni e ma na speaker ki speaker na ma na mike mo ni e ma na awuja awuja na ma na deki e ma lura yin be ati e ma janu yin ati ma janu yin ati ma ja e ma lura yin olohun emi olohun abonbo e pada rabo ase ya ayyuhalladhina amanu ya ayyuhalladhina amanu aye na le gbamu to bayi limataquluna ma la tafaluna kabura makitan inda allahi antaquluna ma la tafaluna eyin omo eyin eda nu ilu omo orukan e ma binu rara adura ni eje ase ase gbogbo nti yan ba se laye itakure gbogbo e lo labuku ile te ko eko bi plane o labuku e ba ko kokoro e wala ta holland won ko le mi inu awon ijoba orile ile omo orugan won ko le won mi ti won gbe fun security carpenter to kan lekun ilu oyinbo lo ti wa birikila to kole ilu oyinbo won ti gbe wa gbogbo ti je iku betinule ilu oyinbo ni toki okun ni olorun wa ni wo yin ran eru olorun kan kole ngba to kole yi
awa ni won hana fun gbogbo aye e ma wa jeun kaluku wa jeun ah itakure iya dunia iya dunia aqallu min alqalili wa ashikuha azallu min adhalili itakure aye wa kilo fe n to wa ohun aye maya oni mo pe o iwo to wa mi mowo iya dunia aqallu min alqalili aqallu min alqalili wa ashikuha azallu min adhalili itakure olowo ikole tan ke ba mo pa bugu nbe lara gbogbo yanyan ijo kan e da gbogbo e le mekun omo woran yin ẹ rọrọ wọn ìkọlẹ tán kálukú wọn ń jẹun wọn ń lọ wọn ń bọ ọ wá fẹyàn méjì sẹnu ọ̀nà pé ẹ dákun tọ́ bá kù rárá lé mi tí mo kọ́ yìí ẹ sọ àléébù tó kù ń bẹ̀ fún mi. La ilaha illallah muhammadun rasulillahi sallallahu alayhi wa sallam kálukú jẹun wọn ń jáde nígbà tí ó ṣe àwọn méjì kan dé wọn jẹun tán wọn tún kó sínú pólí báàgì wọn mọ jáde lọ. ẹ rọrọ ohun tó wà lójú ọ̀nà wọn bí wọn pé ẹyẹ mọ ya wa àléébù olè lára lé tí bàbá wa kọ́ yìí ẹ lákun kẹ́ ẹ sọ fún wa wọn wá ń wo ah ó lóun ra lébù kan tó ń wọn ni ah ọ̀rá lébù ìsọlọ́dọ̀ ọba nulẹ̀ irú àlébù tó bá rí àlébù tó bá rí ń bẹ̀ ìsọlọ́ sọ gbogbo ẹni títí ń wáyé gbẹ̀lẹ́gbẹ̀ títí ń wáyé kọsẹ́ ni wọ́n sọ pé òun ra lébù lára alẹ́ yìí bí kálukú tún jẹun tí wọ́n sì mú tó wù wọ́n tó ah ó lé ńgbà tẹ ẹni ká sọ ni èmi rì ńgbà wọn dé iwájú ọba nínú ilé wọn bá nú ọ̀la àwọn bodyguard rẹ ní kábíyèsí o àwọn méjì yìí ni onú gbogbo ẹni títí ń wá láti bí oṣù kan tá à ń ti jẹun níyì wọn làwọn ra lébù o irú àlébù o ni ó ní bàbá wa kábíyèsí àlébù kan oṣù ló kù lára alẹ́ yìí ọba ní kílà lébù ọ̀hún nísìsiyìí náà ni wọ́n mọ̀ lọ wà nǹkan náà gbogbo bí ọba wa yìí ó lẹ̀ tiẹ̀ ní wá kí bàbá wa kábíyèsí ẹ̀ ráyé bàbá wa kábíyèsí ẹ̀ lówó bàbá wa kábíyèsí ẹ̀ kọ́lé gbogbo ń tẹ́ fi kọ́ tilẹ̀ yìí kọ́ rárá bẹ́ẹ̀ ni àmọ́ àbùkù kan oṣù ni pé bọ́bá dìjọ́ kan wọn ni kábíyèsí wọn ti kú. ìyá dúníyà akálùmínà kàlílì wà á ṣíkù wá azàlùmínà zàlílì. tùsí mú bísí rí àká ọmọ wa tún mi. tùsí mú bísí rí àká ọmọ wa tún mi. ìtàkùrẹ́ ẹ dákun ìwọ tó wáyé mọ́ rí ọ̀yà jùlẹ̀ ayé ń pariwo. ìyá dúníyà akálùmínà kàlílì. ìwọ tó mú ayé tó wọlá sọ ọ̀yà bọ́ọ̀lẹ̀ ayé ń ké. ìyá dúníyà akálùmínà kàlílì. bẹ́ẹ̀ bá lọ tún bẹ́ẹ̀ bá lọ sí ìjọ kan bẹ́ẹ̀ wọn á ní lágbájá kú. ìyá dúníyà akálùmínà kàlílì. bẹ́ẹ̀ bá fò lókè tẹ fún lẹ tán bọ́bádìjọ́ kan àwọn anilágbájọ òsì láyé mọ́. ìyá dúníyà akálùmínà kàlílì. ẹ o bàbá àjẹta bó ti kówó tó apá pílẹ́ẹ̀nì lẹ́jù sí ńgbà tó kú. ìyá dúníyà akálùmínà kàlílì. apu ni bàbá jẹ́ ẹ̀yin tẹ sẹ́kù nínú ìlú ọmọ òrukàn yúgọ́ọ̀tì ńbẹ́ńlẹ̀ àti ṣokoléètì. ìyá dúníyà akálùmínà kàlílì. wà á ṣíkù wá azàlùmínà zàlílì. wà á ṣíkù wá azàlùmínà zàlílì. ayélemi ayé èmi ayé tẹ wà mọ́yà yìí tẹ dẹ́ra yín mọ́nu léèlì tẹ paná tẹ pa gbogbo ẹ̀ tẹ tuju fẹ́ǹsì tẹ tún fi wọ́n gàwọ́n gàlé lérí torí kéèyàn mọ́ bàá rí yín ni. èmi ayé mo kéré nínú kẹtìmọ̀ kéré kọ́dà wà á ṣíkù wá azàlùmínà zàlílì. wà á ṣíkù wá azàlùmínà zàlílì. wà á ṣíkù wá àwọn olùjẹ́ranú mi ti ń jẹ ti ń bọ̀ òun lèmi àti wọ́ àwa tá à ń jọ lọ́tọ́ àjọ ń bọ̀ ó ní azàlùmínà zàlílì. wà á ṣíkù wá azàlùmínà zàlílì. kàtàn gbogbo òun yóò tẹ lè jẹ ẹ rántí àwọn tó jẹ lánàá tí wọn ò sí láyé má lónìí ẹ máa wá rántí pé bí wọn lọ ni gbogbo wa náà láà lọ ọbẹ àsáwọn tó bá lọ tí wọn di iṣẹ rí lọ àwọn kan ni wọn ṣe níjẹ ìjọ à ń ṣàdùà fún wọn lónìí àwọn kan wọn ṣe níjẹ ìjẹ à ń ṣàdùà fún wọn lónìí. ẹyin ìjọba orílẹ̀-èdè ìlú ọmọ orúkan ìlú wo tiẹ̀ wá nílùú ọmọ orúkan òun ni nàìjíríà
itagure kusinta wa fe se adua lokan adirun li mujiba ilahi ayudi malana olorun eni olorun olorun moju to nigeria khairi dunya wa dina ala nigeria elogun lorilede ilu omo urukan yi ti mo da pe be omo ndo omo olomo iyawo nda ya laya baba ndi babo ni baba eri iyawo si ndi iyawo ni iyawo e se kilo ji ori be I set to money eyin joba ilu omo urukan e se to awon omo nu ilu omo urukan fun won ni gbogbo e fi wa nfoju po a ma wa ka iwe eri won pe won do ma gbeban ngba won ori bi kan lo won sa si jeun eyin le so won di ki won o gbeban awon ma wa de ni tin lo ka olowo mo le owo te nko le ibo le ti ri ebi lara wa ni igba te se to won jagba ma yin lowo ase ilohun olohun mo pe o da Nigeria lohun adi uli mujiba ilahi ayudi malana beni bile khairi dunia wadina ala Nigeria olohun wala fa mi gbogbo nti oba ni mu Nigeria gbadun olohun ba wa kanzu e olohun ba ba wa bi oba won leri iwo ba gbo yara temi mo je oba je orede mi maji okan adugbo mi maji onira ilu mi maji arekun ike ya dola do pe o alabi alogbo logbo ike tola to pe o alabi alogbo logbo ike atola to pe alabi alogbo logbo olo babudura yi mi oni wa se agbaye abada abada tun gẹrẹ oni fọ o ami afa oni won le ya kewu o ami wo tun bo ma po si lola olohun oba ike atola to pe o alabi alogbo logbo ike atola to pe alabi alogbo logbo olo babu baba ka baba laje ki baba wa laje agba awon olohun to ti lo baba ke gbogbo won wa dada ike atola to pe o olohun alabi alogbo lọgbọ ike atola to pe alabi alogbo lọgbọ ko lo ba budura yi mi o oni wa se agbaye afa mi dada dugbo mi maji onira ilu mi maji arekun ike atola to pe o alabi alogbo lọgbọ ike atola to pe o alabi alogbo lọgbọ ike atola to pe alabi alogbo lọgbọ olo ba budura yi mi oni wa se agbaye afa mi dada abata tun gẹrẹ oni fo o ami afa oni won le ya kewu o ami wo tun bo ma po si lola olohun oba ike atola to pe o alabi alogbo lọgbọ ike atola to pe alabi alogbo lọgbọ olo ba budura baba ka baba laje baba wa laje baba awon ni olohun to ti lo baba ke gbogbo wa wa dada ike atola to pe o olohun alabi alogbo lọgbọ ike atola to pe alabi alogbo lọgbọ ko lo ba budura yi mi o oni wa se agbaye afa.